Ǹjẹ́ mo kí gbogbo yín pátápátá, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbàlagbà, lọ́kùnrin àti lóbìnrin gbogbo yín pátápátá, òun náà ni mo kí. Ẹ kú dédé àsìkò yìí, Adéọlámi Ọlátúnjí, òun náà lórúkọ tèmi. Orúkọ àbísọ tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ àbínibí, ó ní mo mú wá lónìí, irú orúkọ wo, àti pé irú iṣẹ́ àbínibí wo. Tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìlù lílù, ìlù lílù ó wà lára àwọn iṣẹ́ tó jẹ́ iṣẹ́ àbínibí nílẹ̀ Yorùbá. Àwọn iṣẹ́ tó jẹ́ wípé wọ́n ti wà láti ìpìlẹ̀ wá, àwọn iṣẹ́ tó jẹ́ wípé àwọn iṣẹ́ àṣefilé ọmọ lọ́wọ́, tó jẹ́ wípé táwọn baba ńlá wa bá ń ṣe é, ibi tí wọ́n ti ń ṣe é, wọ́n máa ń fi kọ́ àwọn ọmọ wọn. Ṣé mọ̀ wípé orò tá a bá sì ń ṣe tá a bá fi han ọmọ, irú orò bẹ́ẹ̀ yìí máa ń parun ni. Nítorí náà ńkọ́, tá a bá wá ń sọ̀rọ̀ nípa àwọn tó ní í ṣe pẹ̀lú ìlù lílù, irú àwọn báyìí tẹ́ bá ti ń gbọ́ Àyànwùmí, Àyàndoyin, Àyàndèjì, Àyànkúnlé, Àyàntúndé, Àyànjọbí, Àyànyẹmí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn orúkọ wọ̀nyí á ti mọ̀ wípé ní ìdílé wọn o, ìlù lílù ni àwọn baba ńlá wọn ni wọ́n fi ṣe iṣẹ́. Ìlù lílù òun ni àwọn baba ńlá wọn láti ìpìlẹ̀ wá, òun ni wọ́n fi kọ́ wọn, òun ni wọ́n ń ṣe nínú ìdílé wọn. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa, èdè wa, àṣà wa kò ní parun.